yá mo ti ṣàkẹ́kẹ́ mo múre bó fá mo bàbàjà mo múre bí ọ̀pẹ torí ẹgbẹ́ méjì kọ́ ẹwà tómi lọ́lá Àdùkẹ́ lójoojọ́ yẹ. Happy birthday to you Alájà Rúkọ̀yát òkú oríire gbogbo èèyàn ló bá ẹ yọ̀. Ẹwà tómi lọ́lá ọlọ́pọ̀ ẹwà rẹ o. Ẹwà wo tí adarí wáyé tọmọtọmọ lórí ẹbí ẹbí. Ẹwà yìí pọ̀ tẹ̀gbọ́njọ́lẹ̀. Happy birthday to you Alájà Rúkọ̀yát ẹwà tómi lọ́lá Àdùkẹ́. Every 21st of June is your day. Kórí ojú òpẹ́ láyé bí mọ́pẹ́ ti pẹ́ kó o sì má ṣe mọ̀ṣì. Màmá Káúsárà, màmá Mariam ìjú ọ̀pẹ́ yá o. Yára tán kí o lè mọ̀ pé wọ́n aláyọ̀. Ó ti yá máa ṣàmì ọlọ́jọ́ bí. Ilé olúwẹ̀rí kì í gbóná ara òní ní ọ́ òní ṣàárẹ̀. Àdùkẹ́ adé a kì í bá ní ayò láìkú. Owó ńláńlá ni kó máa wá orí dandan kó o má ṣe mọ̀ṣì. Alájà Rúkọ̀yát ẹwà tómi lọ́lá. Ìwọ ti darí ìkáyé o. Ẹni yìí ni kó máa jẹ́ ní gbogbo ilẹ̀. Àdùkẹ́ adé ẹwà tómi lọ́lá. Bó ti ṣe ṣọdún ọdún yìí ó ṣe tẹ̀mí nínú ọlá ńlá ní àtàlàáfíà. Ó yá jẹ́sìn ẹrẹ́lẹ́ bàbá tó bí ẹ lọ́mọ. Ìjẹ̀ṣàmórò ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ni rán bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Obì tó tọ́ ló wọ̀ sápọ́. Èyí tí ò fẹ́ tọ́ ni wọ̀ sínú kótó ẹranko púpọ̀ aró jẹjẹ. Ẹ̀yin lọ́mọ arákò gómìn sí o. Ìjẹ̀ṣà onídìí ìṣáná ilé lẹ́wọ́ wá ti múná lóró. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa nàkúrò. Ìjẹ̀ṣà mórí àpànàdà. Ọmọ àbọ̀kúrẹ́ mi. Ọmọ àjàgá ní obìnrin pẹ̀lú. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ìjẹ̀ṣà òṣèré olóbì ṣèṣe. Ìjẹ̀ṣà òṣèré olóbì ṣẹ̀fà. Òṣèré ní ọmọlóbì lógún. Ìran bàbá yìí máa ń tẹ́jẹ́ nígbà. Òkèké bàbá yìí lọ́dọ̀. Èyí tó rò lágbàdo lọ́rà fún ọ wálé. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ọmọ ọlọ́jọ́ bí o.